Kí gbogbo wa káàbọ̀ sí yàrá ìkàwé yìí. Èyí ni ìtẹ̀síwájú sí ẹ̀kọ́ tí a ti ń kíyèsí fún àwọn ìgbà sẹ́yìn díẹ̀. Today we are going to be considering module 8 of our lectures, whereby we'll be looking at what we call branding. Branding. What is branding? Briefly, let's go into it. Àkòrí tí a ó máa gbé yẹ̀wò òun ni branding, èyí tí ó túmọ̀ sí ìdánimọ̀. Lẹ́yìn àwọn ohun tí a ti kọ́ sẹ́yìn, fún ìtẹ̀síwájú ohun tí a ti mọ̀, òun ni ẹ̀kọ́ yìí yóò dúró lé lórí. Branding, ẹ jẹ́ ká wò. Branding Yoruba cultural art, from identity to visibility. From identity to visibility. It's not just about a brand, but we are making it to be visible. Kí àwọn ènìyàn kó lè bá mọ irú ẹni tí a jẹ́ gangan, kán sì lè bá dá wọn mọ̀. Èyí ni n tí èrè díẹ̀ ẹ̀kọ́ yìí tí yóò dúró lé lórí. Ẹ bá mi ká lọ. Element of a strong brand. Number 1, we have clear names and memorable logos. Number 2, we have consistent tone of voice. Number 3, we have a strong resonant story. And number 4, we have repeated consistently. What does this mean? In branding, the first thing that is most important is a clear name. A clear name with a memorable logo. Èyí ni pé kí wọ́n tó lè dá wa mọ̀ dáadáa, orúkọ tí a bá ń lò ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni àwọn àwòrán tí a bá ń lò ó ṣe pàtàkì láti sọ irú ẹni tí a jẹ́ àti àṣà tí à ń gbé lárugẹ pàtó. Ẹlẹ́ẹ̀kejì náà sì ni ohùn wa tàbí ìgbékalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta òun ni bí a ṣe ń sọ ìtàn wa àbí bí a ṣe ń kó àkójọpọ̀ ìtàn wa, bí a ṣe ń gbé e kalẹ̀. Tí ẹlẹ́ẹ̀kẹrin yóò sì dá lé lórí bí a bá ṣe ń ṣe déédéé sí. Òun ni yóò sọ ìdánimọ̀ wa nígbà tí a bá fẹ́ gbé e kalẹ̀. Another thing is that we are turning culture into identity. Turning culture into identity. Kí ni eléyìí túmọ̀ sí ni wípé àwọn àṣà àti ìṣe tí a ti mọ̀, a fẹ́ sọ di ìdánimọ̀. A sì rí oríṣiríṣi àwọn abala tí a fi lè sọ àṣà wa di ìdánimọ̀. Àkọ́kọ́ ńbẹ̀ òun ni oríkì, which is known as poetry, which is the use of chants, lineage and attribute to inspire and honor. Oríkì. Another one is àlọ́. What is àlọ́? That is traditional folktales used to teach morals and cultural value. Another one is òwe. Òwe, that is a concise wisdom that serves as a horse of communications. Òwe lóríṣiríṣi tí àwọn èèyàn máa ń pa. And then riddles and charts. This one is diverse form of oral expression that capture Yoruba spirit. Àwọn ká fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, ká sọ àwọn ọ̀rọ̀ kí àwọn èèyàn sì máa wá ìtumọ̀ sí. Talking about branding, branding can be personal and it can also be cultural. Branding is of two categories. It can be personal and it can be cultural. Talking about personal brand focuses on you. That is your voice, your uniqueness, interpretations, and your personal journey within the culture. That's personal branding. And the other one is cultural branding, which focuses on heritage, using symbol, language, and collective history as a core identity. That's the two types of branding. Ìdánimọ̀ wa ó lè jẹ́ ti tara wa nìkan tàbí èyí tí yóò dúró lórí ìṣe àti àṣà. Then the strategic approach is you have to define your message. Either your message is focusing on educations or entertainment or preservations. Another strategy approach is that you must maintain authenticity while adapting for modern audience. And the third one is you must show the meaning and story behind every piece of your content. All these things is what will positions you
in branding. In branding, there are 6 pillars, and we're going to be looking at those 6 pillars briefly. The first pillar in branding is identity, ìdánimọ̀. That is, who are you culturally? Identity defines your uniqueness space in a cultural landscape. It is the foundation of your brand. Then, another thing about identity is that the language and focus. That is, you have to decide either you are going to be using Yoruba only or a bilingual content. And then you specialize in niche, maybe Oriki, proverb, or folktales. Those are what your branding must stand upon. And the third thing is the personal connections. Your individual link to the cultural add authenticity and a unique voice to your brand. That is, if you are a Yoruba person and you are promoting Yoruba, it brings more authenticity to a brand. The second pillar is purpose. This is beyond the metric. Purpose is about imparting you what to make, not just the few ones. It is why behind every piece of content. In branding, you have to have a purpose. Why are you branding? Why are you positioning yourself on the internet space? Why? That is purpose. You have to define your purpose. And then either it is for education and preservations. You are teaching Yoruba culture to the next generation and you are keeping the oral heart alive for the global and diaspora. And then another area of your purpose, it may be focusing on modernizations. That is, you are updating the traditions for contemporary audience without losing their essence or core meaning. Èyí ni pé ohun tí èrè ìdí tí a fi ń ṣe nǹkan tí ó dá lé lórí. Bóyá o fẹ́ fi gbé ẹ̀kọ́ ní àfojúsùn tí ẹ fẹ́ jẹ́ ni àbí láti lè bá mú kí àṣà kí ó lè tẹ̀síwájú. Àbí bóyá nípa àwọn ohun tuntun, àwọn ohun mèremère tí ó ń ṣẹlẹ̀, bóyá ni ìwọ fẹ́ kí èrè ìdí ìdánimọ̀ rẹ kó dá dúró lé lórí. The third pillar is value. Value. In value also, we have 3 things. The first one is accuracy. You must avoid the false meaning and resist the urge to rush for viral trend. You must prioritize cultural truth. Eléyìí fi ń yé wa wípé ìwà ó ṣe kókó. Nínú ìwà sì ní a gbọ́dọ̀ sá fún àgàbàgebè tàbí àìṣòótọ́ èyí tó lè kó ẹ̀gàn bá ohun tí à ń ṣe. Ohun ẹlẹ́ẹ̀kejì, that is respect for traditions. You must honor elders, the original source, and the sacred culture content in every piece of work. Eléyìí sọ nípa wípé ọ̀wọ̀ ó gbọ́dọ̀ wà fún àṣà nínú ohun tí a bá ń ṣe nígbà tí a bá ń ṣe ìdánimọ̀ wa in our branding. Ẹlẹ́ẹ̀kẹta òun ni integrity in storytelling. You must ensure honesty and authenticity in every narrative shared to build long-term trust. Èyí fi yé wa wípé nígbà tí a bá ń sọ àwọn ìtàn, a gbọ́dọ̀ gbìyànjú ká rí pé a bà ẹwà ìwà jẹ́. A sì gbọ́dọ̀ rí pé ohun tí à ń sọ ó dó lórí tí àwọn ènìyàn lè gbẹ́kẹ̀lé tán sì lè sinmi lé, tí ò ní jẹ́ àdàmọ̀dì ní ẹ̀kọ́ tí à ń kọ́. Pillar 4, that is community. Èyí ni àwùjọ. Branding is a communal effort, not an individual one. Kí ni eléyìí? Kí ni ó ń gbìyànjú àti sọ ni wípé there is network, there is interactive engagement, and there is building belonging. What is network? Actively engaging with elders, teachers, followers, and the diaspora. Acknowledging mentor and source to build trust. Èyí ni wípé nígbà tí a bá ń ṣe ìdánimọ̀ wa, a nílò àwùjọ.
àwùjọ ibẹ̀ láti máa pàdé oríṣiríṣi àwọn ènìyàn, bí àwọn táwọn náà ń ṣe nǹkan tí a fẹ́, bí àwọn tí ó ń ṣe àtẹ̀lé wa, the followers, tàbí bí àwọn mìíràn tí ó ń tẹ́tí sí wa, tàbí bí àwọn olùkọ́ mìíràn, tàbí bí àwọn àgbààgbà èyí tí wọ́n nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tí à ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì òun ni interactive engagement, that is, you are inviting the participation by asking followers to share local proverb or story which foster a sense of belonging and share ownership. Èyí fi ń yé wa wípé tí a bá ń sọ nípa ìdánimọ̀ which is branding, a ò lè dá ṣe. A nílò láti lè máa lo àwùjọ nípa pé ká máa rọ àwọn ènìyàn tí ó ń ṣe àtẹ̀lé wa which is our follower nípa pé kí wọ́n máa bá wa pín àwọn fọ́nrán tí a bá ń gbé jáde tàbí àwọn àgbékalẹ̀ tí a bá fi ń ṣọwọ́. That is community. And the third one is building belonging. That is, you create space where the Yoruba community feel represented, heard, and valued as creator of the brand. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè mọ ohun tí a dúró lé lórí, kán sì lè bá a mọ àwùjọ tí a wà. A rí i pé oríṣiríṣi àṣà la ní, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ọmọ Yorùbá ni wọ́n, pé ibi àṣà tí a sì ń gbé lárugẹ ni, ibi tí a sì dúró sí ni. Pillar 5 in branding is story and orality. Èyí ni ọ̀rọ̀ àti ìtàn. In branding, there is something they call focal identity, which is your voice and delivery style. They are key in branding elements. Yoruba culture is live through voice, the rhythm, and the performance. Ohùn wa ó jẹ́ nǹkan tó máa ń ṣe ìyàtọ̀ wa, tó sì máa ń ṣe ìdánimọ̀ wa. Ohun ẹlẹ́ẹ̀kejì, that is performance element. That is, use traditional drum beat or call and response to bring story to life and create an authentic experience. Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé àwọn irinṣẹ́ tí a bá ń lò ó tún máa ń sọ ìdánimọ̀ wa. Bóyá àwọn olóríṣiríṣi tí a ń lò, àbí bóyá èèyàn ń pa àlọ́, àbí èèyàn ń sọ ìtàn, àlọ́ àpagbè tí ènìyàn ń sọ nǹkan tí àwọn ẹlòmíràn sì ń dá lóhùn. Ohun ẹlẹ́ẹ̀kẹta òun náà ni multisensory experience. That is, you are combining sound, movement, and word to create a lasting impression that resonates with your audience. Eléyìí sọ nípa wípé nígbà tí a bá ń kó àkójọpọ̀ àwọn nǹkan, bóyá bíìlù, orin, ijó tí a bá kó papọ̀, a lè wo àpẹẹrẹ bóyá bí eré orí ìtàgé báyìí ní kékeré láti fi kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́. Nígbà tí a bá kó àwọn nǹkan yìí papọ̀, èyí tí a fi wá ń sọ ìtàn tàbí tí a fi ń sọ ọ̀rọ̀. And the last pillar in branding is continuity and legacy. Continuity and legacy. The first thing is that digital documentations. Recording proverb and cultural knowledge in accessing digital format for the future. Eléyìí sọ fún wa wípé a gbọ́dọ̀ lè máa ṣe kíkásílẹ̀ àwọn nǹkan tí à ń kọ́, kó lè bá di wípé kò kí ń ṣe àwa nìkan la lè jẹ àǹfààní ẹ̀, ìrandíran gan lè jẹ àǹfààní àwọn nǹkan tí a bá ń kọ́. Ohun ẹlẹ́ẹ̀kejì, consistency is key. Creating recurring series such as proverb of the day to bring long-time engagement. Eléyìí sọ fún wa wípé nígbà tí a bá ń ṣe ìfarahàn lójoojúmọ́, pé tí àwọn ènìyàn rí wa pé okay, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ làwa máa ń fi fọ́nrán jáde ni, àbí bóyá ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, àbí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, àbí ẹ̀ẹ̀mẹrin lóṣù, àwọn ènìyàn a gbọ́dọ̀ máa ṣe èyí dégbà débi pé àwọn ènìyàn ó lè máa wá láti wá máa kọ́ ẹ̀kọ́. Wọ́n sì ti mọ̀ wá. Ẹ má jẹ́ ká gbàgbé pé ìdánimọ̀ là ń sọ lórí branding. Wọ́n ti mọ̀ wá pẹ̀lú nǹkan tí à ń ṣe. Wọ́n sì ti lè mọ àwọn ìgbà tí a máa ń fi àwọn fọ́nrán wa tàbí àwọn àtẹ̀jíṣẹ́ wa tá a máa ń fi síta, wọ́n ò lè rí. Then the third thing is teaching for the future. Building a legacy by teaching the next generation to carry the cultural torch forward. Eléyìí fi yé wa pé nígbà tí a bá ń ṣe eléyìí ìdánimọ̀ wa dáradára, bẹ́ẹ̀ ló jẹ́ pé a ó lè fi nǹkan tí àwọn ènìyàn lè bá sílẹ̀, ní tí ìran lè bá, a ó lè fi sílẹ̀, ní tí àwọn ìran tí ó tẹ̀lé wa tàbí àwọn ìran èyí tí ó wà ní àwùjọ tí a wà, àwọn náà ò lè mọ nǹkan tí ọ̀rọ̀ náà dúró lé lórí. These are the 6 pillars for branding. Àwọn nǹkan mẹ́fà òun ni branding òun ni ó dúró lé lórí. Tí a bá ń sọ nípa branding yìí, kí ni ohun mìíràn tí a gbọ́dọ̀ kíyèsí? Those are the practical tools for modern brand.
Láti lè ṣe ìdánimọ̀ wa, a nílò àwọn irinṣẹ́ kan èyí tí àwọn ènìyàn ò fi lè rí wa lórí àwọn ẹ̀rọ ayélukára tí a bá ń lò tàbí àwọn ti ojú òpó abánidọ́rẹ̀ẹ́ bóyá bíi ti Facebook ní àbí TikTok ní àbí Instagram ní. Ṣùgbọ́n àwọn tí a ó kíyèsí ní abala yìí nígbà tí a bá fẹ́ ṣe ìdánimọ̀ wa, òun ni àwọn irinṣẹ́ tí a ó máa lò, which are visual and graphics. A lè lo irinṣẹ́ bíi Canva, eléyìí la lè fi create poster, our quotes, our professional thumbnail èyí tí àwọn ènìyàn ó rí. Láti ṣe video editing wa fún branding tí a bá ń ṣe, a lè lo irinṣẹ́ bíi CapCut, ó kàn jẹ́ ìkan lára wọn ni. Àwọn irinṣẹ́ tí a lè lò pọ̀. Ohun mìíràn tí a lè lò láti fi gba ohùn wa sílẹ̀ for the audio recording, òun ni Audacity. Eléyìí yóò ràn wá lọ́wọ́ láti ká àwọn ohùn wa sílẹ̀. Then láti wá lè ṣe ètò bí a ó sì máa gbá àwọn fọ́nrán wa jáde dáradára, a lè lo irinṣẹ́ bíi Wix and Notion. Eléyìí yóò ràn wá lọ́wọ́ láti lè ṣe àgbékalẹ̀ ìdánimọ̀ wa dáradára. Ohun tí ó gbẹ̀yìn tí a máa wò ní abala ìdánilẹ́kọ̀ọ́ yìí, òun náà ni platform for visibility. Tí a bá ń sọ nípa branding láti àárọ̀, báwo ni àwọn ènìyàn ṣe wá lè dá wa mọ̀? Àwọn ènìyàn lè dá wa mọ̀ lórí wọ́n lè dá wa mọ̀ lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ ti TikTok tàbí Instagram, YouTube, Facebook tàbí X èyí tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀ tàbí Pinterest. So àwọn fọ́nrán tí a sì lè máa gbé jáde, content that works. A lè máa gbé àwọn fọ́nrán tí kò pọ̀, bóyá bíi 30 àáyá tàbí 60 àáyá lórí TikTok. A lè ṣe voice over, a lè ṣe ìwádìí, a lè máa gbé àwọn òwe síta lóríṣiríṣi. Àwọn nǹkan yìí ó sì lè jẹ́ kí wọ́n lè rí wa. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí a lè máa fi gbé àwọn ohun tí a bá ń tẹ̀ jáde. That is visibility tips. We can use some hashtags and then we must continually posting. Kí n tó dánu dúró, ẹ jẹ́ á kíyèsí àwọn ojú ìwé àwọn kan tí wọ́n ti ṣe ìdánimọ̀ wọn dáadáa lórí ojú òpó abánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Instagram, YouTube. Ìkan lára wọn òun ni Yorùbá wa Kids TV. A lè wo àwọn ojú ìwé yìí. Wọ́n ṣe ìdánimọ̀ wọn dáradára. Wọ́n sì dúró lórí gbogbo àwọn pílà mẹ́fẹ̀ẹ̀fà tí a ti dárúkọ. Ẹlòmíràn náà ni the Yorùbá enthusiasm. Ẹlòmíràn ni wàá ṣeré àti Yorùbá fluent. So àwọn ẹni a lè rí wọn ní ojú ìwé YouTube, Facebook, Instagram. Wọ́n pọ̀ lọ lóríṣiríṣiríṣiríṣiríṣi tó jẹ́ pé wọ́n ti ṣe ìdánimọ̀ wọn dáradára tí àwọn ènìyàn sì ń tẹ̀lé wọn. Ẹ ṣé. Mo fẹ́ gbàgbọ́ wípé a ti kọ́ ohun kan àbí méjì lẹ́yìn ohun gbogbo tí a ti kíyèsí nípa bí a ṣe lè ṣe àgbékalẹ̀ ohun tí a ń pè ní branding àti láti lè ṣe ìyàtọ̀ láàrin brand kan sí èkejì. Ẹ ṣé, ẹ pàdé mi ní yàrá ìkàwé mìíràn.